Akanji. Akanji. Kí ló ṣe? Mo ti wá káàkiri inú ilé, oúnjẹ tí mo gbé kalẹ̀ inú ilé ò jẹ́, kí ló dé? Ọ̀dẹ̀ ńlá. Àní bí mo ṣe dé bí ò tí ì yé mi. Orun lójú lọ́pọ̀lọpọ̀. Ọ̀tọ̀ lábà tí mo wà. Ọ̀tọ̀ lábà tí mo ti bára mi. Kò yé mi rárá, kò gbàdì kankan yé mi. Akanji, fọkàn ara rẹ balẹ̀. Ṣé yìí ló wá ronú sí? Mi bí torí oore tó ṣe fún mi jọ́ kìíní àná. Nígbà mo wà nínú igbó tí mò ń sọdẹ lọ. Tí pàkúté mú mi lẹ́sẹ̀ tí ò sẹ́ni tí ó bá ń yọ. Tí ìbá ṣe ọpẹ́lọpẹ́ rẹ tó kọjá lásìkò. N táwọn wí kọ́ làbá máa wí. Ìdí nìhun, èmi ń jáwé láìgbàlá ni. Làmì ara sọ mí. Kí ló ń ṣẹlẹ̀ yìí? Ìgbà mo bi àwọn tó láyé lérè. Mo rí pé àwọn aráàlú yín wọ́n ti ṣe ọ́ níbi. Ìgbà wọn débẹ̀ òkú rẹ ni mo bá. Àmọ́ ọpẹ́lọpẹ́ Elédùà. Àkànjí. Àwọn aráàlú rẹ ò fẹ́ràn rẹ o. Mo fẹ́ràn. Wọ́n ò fẹ́ràn rẹ o. Orí mo sì ṣe wọ́n. Ìdí nù tí mo fi bí ọ wá sọ́dọ̀ mi bì í. Kí oore tí mo ṣe tó ṣe mí kí n san ẹ̀ṣẹ̀ padà tí mo fi jí ọ. Ẹ ṣé mo dúpẹ́. Ìyẹn ló wá ń ronú sí. Ẹ ṣé mo dúpẹ́. Àmọ́ Àkànjí, díẹ̀ ọmọkùnrin ò tó kó ku o. Bẹ́ẹ̀. Ó kó ku o. Àmọ́ lélẹ̀ tó ṣe yìí. Gbéra lẹ̀. Ẹ ṣé o. Ọ̀dẹ̀ ńlá. Ọ̀dẹ̀ apẹ́rípẹ́fọ̀n. Èmi ló ń ké sí. Ọ̀kàrẹ̀ láyé ojú òní tì ọ́. Ọpẹ́ ni wọ́n yí àwo wọn lóde ìgbólú ìyàn fúnni ní ìyàwó ìwé. Àdúrà fún ọ̀ràn àdàdàn tí ń fojoojúmọ́ béèrè nǹkan tí kì í fọjọ́ kan dúpẹ́. Wọ́n ní Ọ̀rúnmìlà kìíní yóò rí bí ti ń rí. Ìgbà yóò tò bí ti ń tò. Ó ní nígbà tá a ṣe ọ́ lóore tí ò dúpẹ́. Mo dúpẹ́ tèmi o. Mo mọ̀ ọ́ lóore o. Ẹ ṣeun. Àìdúpẹ́ ara ẹni. Ẹ ṣeun. Ìwọ náà ti ṣe mí lóore rí. Owó tó ṣe fún mi, òun náà ni ìwọ náà gbẹ̀san ẹ. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé mo dúpẹ́. Mo fẹ́ fún ọ ní nǹkan kan. Àkànjí, o ò gbọ́dọ̀ sílò. Mo lè sílò. Má sílò. Àgbọ̀dọ̀. Sórí nígbà ayé àwọn bàbá ńlá bàbá mi, bàbá mi lò kó tó gbélé bàbá mi lọ́wọ́. Nígbà bàbá mi tún papòdà, ó tún gbélé mi náà lọ́wọ́. N sílò rí. Tí ìbá ṣe kó jẹ́wọ́, n lè fún ọ. Ẹ̀yin ayé o. Ẹ̀yin tẹ́ ń gbé nínú afẹ́fẹ́ pitú yùmùyùmù. Ẹ̀yin tí ń gbé ní agbede méjì ọ̀run ayé. Ó yẹ bá mú. Ọ̀dẹ̀ ńlá. Ẹ ṣeun. Àkànjí. Ṣé orí ìbọn tó ń wò lọ́wọ́ mi? Àwọn bàbá mi ló ń lò. Bàbá wà nínú gbórúmọlẹ̀. Kò sí ẹbọra kẹbọra tó bá pàdé. Bọ́n bá iná sí òkú lẹ́lẹ́jà ń ta. Ọ̀run làlà. Kò lẹ́rọ̀. Kò lẹ́rọ̀. Mi ò mọ bẹ́ẹ̀ èèyàn ṣe lè ní agbára tó kódà kó jẹ́ èmi fúnra mi. Òkú lẹ́lẹ́jà ń ta. Àmọ́ kódà èmi fúnra mi gan Àkànjí. Tí ìbá ṣe oore tó ṣe fún mi àti wípé àwọn aráàlú yín tán ya ọ̀dájú èèyàn torí ìmọ̀ nǹkan tó lè ṣe fún wọn tó fi ṣerú nǹkan tó ṣe fún ọ. Mo ṣẹ̀wọ̀n o. Mo ṣẹ̀wọ̀n orí mo ṣe o. Orí mo ṣe o. Má sílò. Ò ní sílò. Má sílò. Ò ní sílò. Àkànjí, má ronú mọ́. Ọ̀kára rẹ balẹ̀ bó o bá ti rí mi lẹ́yìn o ti rí èèyàn. Ló bá tán. Ló bá parí. Àwọn bàbá ńlá bàbá mi ògbójú ọdẹ nínú gbórúmọlẹ̀ akíkanjú ọkùnrin tí fada gúgú létí rò èmi ni. Ẹ ṣé mo dúpẹ́. Mo mọ̀ ọ́ lóore. Bọ́wájú. Bọ́wájú. Ìlú mọ̀ye. Ọkùnrin. Ẹ kàn dé. Ó ti dọ́kùnrin. Pákúkúrú kan palùkù. Ṣé bó bá ṣe wù ọ́? Ọ̀rọ̀ ìlú náà wá sú mi o. Ó mà wá sú mi o, ó tojú sú mi. Bàbá olóyè ọ̀tún. Bàbá olóyè ọ̀tún.
ọ̀tún. Bàbá olóyè ọ̀tún. Olórí ọ̀dọ́. Lẹ́wọ̀. Yóò yọ. Bàbá olóyè ọ̀tún. Ṣé o sí? Èèmọ̀ ti wọ̀lú. Èèmọ̀ bíi ti bó o. Láti gbà ń ti bí mi, ní tójú mi ò rí, ojú mi mọ̀ rí. Ojú rẹ̀ lè mọ̀ nù o. Kí ló wá rí? Kí ló rí? Bàbá olóyè ọ̀tún, bọ́mọ̀ ṣe ń bínú mọ̀ nù. Òkú Àkànjí Onídàájọ́ tẹ̀yìn aráàlú ní ẹ̀pà sínú ilé. Tẹ̀ràn wa ọ̀dọ́ lọ pé ká lọ gbókù rẹ̀ kájú ní odò. Àmọ̀débẹ̀ àmọ̀ bókù rẹ̀. Ó pè mí ni. Ẹ bá òkú Àkànjí. Àbá o. Àkànjí Onídàájọ́ níbi tá a pa sí. Ẹ mà gbà mí. Ẹ súnmọ́ mi, súnmọ́ mi. Ara rẹ̀ nǹkan sí ọ́. Nǹkan sí ọ́, ibà wà lára rẹ̀. Tí kò bá wá sí ọ́, ọ pé òkú tí tá a pa tẹ́mi fúnra mi pa. Mo sì dúró tì í títí ẹ̀mí sì jábọ́ lára rẹ̀. A wá pé ẹ lọ lè gbé òkú, ọwọ́ gbé pẹ́pẹ́sẹ́ o, òkú fẹsẹ̀ ara rẹ̀, ó fi rìn pọ́ǹbì tó kú sí, sọ́sẹ̀ gbọ́ ni. Èmi ní sí ọ, kẹ́tẹ́kẹ́tẹ́ tí ń sí ọ yóò wáyé lára rẹ̀. Bàbá olóyè ọ̀tún, ṣé ìwà máa parọ́ fún yín? Ṣé ìwà máa parọ́ fún yín? Tẹ̀sí mọ̀ pé olóyè ọ̀tún sì ní nínú ìlú yìí. Ẹ̀yin sì ni ẹ tẹ̀lé ọba wa nílùú yìí. Tẹ̀sí mọ̀ pé olórí ọ̀dọ́ sì ní mí. Ṣé ìwà máa parọ́ fún yín ni? Yóò wá dá yín lójú. Olóyè ọ̀tún, ẹ jẹ́ àwa dé. Ó parọ́ fún mi. Ó wá sọ̀rọ̀ fẹ́mi náà àti ìgbà ọgbọ́. Bó o lè yàn tó kú tí ẹ̀mí ẹnu rẹ̀ tó lọ tó kú kùtùrà kú ara òkú ńlẹ̀ẹ́lẹ̀ ó sì tún wá jí ó fẹsẹ̀ ara rẹ̀ rìn ó wá lọ tó ṣe é gbàgbọ́ ni kò ṣe é gbàgbọ́. Bó ni ó ṣe gbàgbọ́ àmọ́ gbọ́ tèmi o ọpẹ́ ń tẹ̀lé ọ òun tẹ̀lé ọ ṣùgbọ́n tí n bá ìdè bẹ́ẹ̀ tó jẹ́rọ́ ibi tó lọ ìwọ náà lọ. Nǹkan ojú ni bàbá olóyè ọ̀tún kì í ṣe nǹkan imú. Ẹ jẹ́ adébẹ̀. Ìṣòwájú. Ẹ̀yà ẹ dákun. Mo bọ̀. Àbíkẹ́. Ẹ̀gbọ́n mi. Èmi jáde o. Àmọ́ mo ti bọ̀ ọ̀rọ̀ fọ́. Àtẹ̀kọ́. N bá ti ń pọ́ kó o gbé kó o jẹ́. Mo dé tán. Ẹ̀gbọ́n mi. N bò lè wá ń lọ. Ọ̀dọ̀ rẹ̀ mi lókè odò. Ẹ ti ń jáde náà nù. Ẹ lè jáde o. Nǹkan ń ṣẹlẹ̀ o. Àkànjí Onídàájọ́ òkú tán sọ pé ó kú tán màráàlú ní ó kú. Kò kú o. Àbíkẹ́. Àní ọwọ́ ní àyín. Mo ṣe bọ́ ní Àkànjí wọn bí ni. Níbo Àkànjí ò sí ń bì? Àkànjí ò sí ń bì, fara rẹ balẹ̀, Àkànjí ò sí ń bì. Ẹni ṣògo tójú ẹ̀wọ̀ lè ní kò lè bá ọbọ̀ ọba kò sóhun. Kò sí nǹkan kan, fara rẹ balẹ̀. Ẹni tó pa ìyá ọkọ mi tó tún pa mí lọ́kọ, àmì lè dúró bẹ́ẹ̀. Àkànjí ò wá sí ní àyín. Àkànjí ò wá sí ń bì. Àkànjí ò sí ń bì. Ẹ̀gbọ́n mi. Tí mo fi wá bá yín sí nǹkan tá a bá mọ̀ pé a ṣe kó tó di pé nǹkan ó bẹ́yìn yọ ìyẹn jẹ́ àṣẹ o àmọ́ nǹkan tó lè tẹ̀yìn rẹ̀ ṣẹlẹ̀ o. Jagunjagun tó wà nílùú wa ń bí alágbára ni ìmú ọdẹ bẹ́ẹ̀. Ẹ mọ jagunjagun. Bẹ́ẹ̀ni. Ó ti tán gbà àwọn ẹjẹ́ àlọ́ nígbà yìí bá ti mọ jagunjagun ó ti tán. Àbíkẹ́ jára rẹ̀ ó balẹ̀. Àwọn nǹkan ṣe. Bísẹ̀ ò bá pẹ́ ni ẹ̀jẹ̀ ìpẹ́tẹ́ ẹ̀gbọ́n mi ó yá ẹjẹ́ akẹ́sẹ̀ sí. Ẹjẹ́ àlọ́. Àbíkẹ́ farabalẹ̀. Ẹ̀gbọ́n mi ó sì dá yín lójú pé àbá jagunjagun tẹ̀ ṣe. Bàbá o. Ibi ẹwà. Èyí la wá rí o, bàbá. Èyí la wá rí. Mi bá àbúrò mi lóde. Ló ní Àkànjí Onídàájọ́ tán pa lẹ́dọ̀ wọn lọ́hùn. Tán ló ń dà wọ́n láàmú. Wọ́n bá ní ó mọ̀ tuntun jì. Mo bá ní kò séwu. Ká máa bọ̀ lọ́dọ̀ yín ní àyín. Àyín kan ṣe sí. Bàbá bó ṣe jẹ́ gangan náà sọ wọn o, bó ṣe rí gan-an nu. Epo rí náà ni mí tí mo gbóná tìkanra abẹ́fẹ́lẹ́ ni mí tí gé wọn níbi tó ti sojo. Mo ti dá máa wú tí ń dàgbé tì fọ́mọ̀ òjò mi ti dàgbà ọmọ tí ń gbẹ́ búgùn níwèrè. Èyí ti ṣe Àkànjí ilẹ̀ bá ń gbàgbé ní gbàgbé ọtí. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ní òtó tó ń yẹ̀ dátì. Ṣé ẹ fẹ́ ká dúkúdúkú rẹ̀ ó tún kú lọ́lọ́run ní afẹ́fẹ́ yé? Bàbá kó kú ni o, kó kú yányán. Kó kú. Òbúrú. Ilé wo ló mẹ̀kọ́ mú un? Tá mẹ̀kọ́ mú un. Gbogbo wa la mẹ̀kọ́ mú bàbá gbogbo wa ní. Àti gbogbo aráàlú. Wọ́n gbé Àkànjí Onídàájọ́ wọ́n gbórí rẹ̀ wá sínú ìlú. Ẹ káre bàbá. Ẹ sì fi fọ́kàn mú. Ẹ lọ́ fọ́kàn balẹ̀. Kò sí nǹkan kan. Ẹ bọ́ bí ẹ wá mọ́ lọ.
ẹ lọ sí mẹ́ẹ̀dọ̀ ká ẹ fọkàn balẹ̀. ẹ ṣeun bàbá a máa rí yín báwo ẹ ṣeun wo. kí máa rí yín báwo ẹ ṣeun bàbá mi o ẹ ṣé o ẹ ṣé o. abẹ́fẹ́ lẹ́lẹ̀ mi èmi ti wá dàgbà ọ̀mọ̀ràn tí ń gbàmúgò níwèrè èmi gẹ́gẹ́ lọ ọdún bí kí àdá dákì dákì dájú ń dámọdé kù àríṣe kádù. èyí ti ṣe ò burú ẹ gbé lébọ. ewúrẹ́ wọn dẹ̀ ń lóko mo bẹ́ẹ̀ mọ irú ẹni tí ewúrẹ́ mo bẹ́ẹ̀ mọ ẹni tí ewúrẹ́ ẹni ọ̀hún jẹ́ ó kó èmi Àkànjí ibo ló gbọ́ láti jókòó mi ibi ni ibi ni ibo ni a wà ibo ni a wà tani Akanji Onidajo. tani ó ta ló níwà rẹ̀. ká mọ sàwè sólùkẹni kólùkẹni ó mọ sàwè sí mi. torí ìgbà tó gbó bá tún ra rí ó di lọ́ọ̀kú kan tún bẹ́bẹ́ rí jogún ọlá ọ̀tábù yẹgẹdẹ olúwa kẹjú ọ̀rìndínlẹ́ bá kan rí ni ó ní dandan kọ̀ọ̀kan ó tẹ̀ fún kan. ìwọ lọ́wọ́ tàn mí kúrò lé mi. èmi ni. àwọn agbẹ́wúrẹ́ jẹ́ lóko ọmọ láyà o. èmi mo ṣe ta ló rán sí mi ta ló bẹ̀ ọ́ lọ́wọ́ ẹ̀ sí mi. ta ló gúnlẹ̀ fún ọtọ onítọ́bẹ̀ òṣòro. wọ́n fẹ́ mọ̀ òní náà lọ́ mọ̀. wá wò kíkọ́ wọlé yìí nílò ráyè mọ́ o. ibi tó kù sí lọ dé. bó bá wà níbẹ̀ mo ti sáré kẹ́ mo ti múre tó bá mo ti pàgbàjà èmi ti múre ní ọ̀pẹ mi títì wọ́n ṣe bójú lórọ̀ bójú bá tiẹ̀ wá rò apagílẹ́gbà kan adẹ́gbà kan sí rápá sọ́lá o eri sọ́lá ojú ọ̀rọ̀ nílẹ̀kẹ̀ odò sí bàtà nílẹ̀kẹ̀ odò èmi ní màá nílẹ̀. ayé o ẹ̀wọ̀ àìgbókù ẹyẹ lórí ìtẹ́ ẹ̀wọ̀ ẹ̀tú mi lẹ̀ ọmọ mú kékeré o. èmi mọ̀ ní etí kankan ló gbọ́ alágbàdà lọ́gbọ̀n etí koro làádọ́ta omi gbalẹ̀ ọ̀tá gbọ̀nà ìpàdé òun omi pín sí méjì ọgbọọgba tabala òun ò ní ọ̀la là mú èmi lórí ìwọ̀n o ikú rẹ lórí ìwọ̀n ikú lórí ìwọ̀n wọ́n ti rí mi lónìí wọ́n ti rí kùnú ìwọ ò tún padà lé mọ́ ẹ̀yin ìyá mi ọ̀sán ni mo fi hàn abíjú ẹlẹ́yẹ tí mu lágbádá abíjú àdàbà tí ń jẹ láwùjọ àṣà mo dé èmi Àkànjí Onídàájọ́ ayé mo dé ọ̀wọ́ àràwù ẹni ọ̀wọ́ ayé dáràn àdìmọ̀rí òkè àjà tí lọ́mọ lóòkú gòkè àtà ìfúgbé ilé ìjà àṣàkẹ́ ọmọ ẹlẹ́yìn ẹ̀wẹ́lẹ́ mi lórí ìhun o ikú rẹ lórí ìhun ẹ ọtí rí kú rẹ náà nù bẹ́ẹ̀ ni mo ń bọ̀ ilẹ̀ bá mú ó yẹ bá mú. bẹ́ẹ̀ bá tó ní mi sí gbẹ́rẹ́ ẹ ti jẹ́wọ́ bẹ́ẹ̀ tó ṣùgbọ́n ògùdù ẹ ti jógun ẹ̀gún kọ́kọ́ níjà agbẹ́lẹ́kọ́ bí ìbẹ̀rù ẹjọ́ níjà tó méjò mọ́lẹ̀ ojú kan lè jò ní ibi ń tún gbèrè ká ẹ ti ṣe. ọmọ àtọkùnrin mà nù ọmọ ẹ ṣe bí akin ọmọ ẹ ṣe bí akin ẹ̀yin níwọ̀n náà Àkànjí Onídàájọ́ ayé lórí. ó yẹ wá gbọ́ o èmi ti wá rú olórí mo ti níjà lùwọ́ àlùwọ́ lọ́mọ wú lórí ẹ̀wọ̀ àlùwọ́ lọ́kẹ̀lẹ́ ló bẹ̀ ẹ̀wọ̀ ilẹ̀ láti rí ẹ̀rọ ilẹ̀ ní yítíyítí mi. ilẹ̀ ọ̀gẹ́rẹ́ alápòkà ó yá ikú ò gbọdọ̀ pa bí ikú èèpẹ̀tà lójú yìí ẹ tú mi lẹ̀ ẹ dọ̀wọ́ mi. ọdún tá a tu. ẹ̀yin eré tí mo wá bá a ṣe ti tó ọ̀dọ̀ náà ẹ̀yin ìtọ̀tún tòsí báyìí níjà Ṣàngó tó o bá mọ̀ bẹ́ẹ̀ àyíbádé lórí ikú kápagún àyíbéjìlẹ̀kẹ̀ lọ́rọ̀ àkàràmọ̀gò kápalàgàmọ̀gò ẹ̀yin ọwọ́ bàbá ìlú wọ́n ń dáríjọ kọ̀ọ̀kan pa Ṣàngó ó ṣe wọ̀ akábíríkìtì lórúkọ tá à ń pè wọ́ ọ̀ṣọ́ òkùnkùn bírí lórúkọ tá à ń pè wọ́ òru àgbàdúrúbìrìkìtì orúkọ tá à ń pè wọ́ ẹtù òkìkìlẹ̀ wọn lórúkọ tá à ń pè wọ́ àṣàṣì ikú tèrú túmọ̀ lọ́jà yóòjò lórúkọ tá à ń pè wọ́ èso ọ̀dàrà èṣù ọmọ kó ebi àná o ebi tó pamílà náà àjẹyó àjẹsẹ́kù ní ebi jẹ lónìí ilẹ̀ abẹ́sọ̀rínù ní tọ̀gẹ̀dẹ̀ abẹ́sọ̀rínù ní tìrèké. ẹ torí ikú kápájà ilẹ̀ ẹnì kẹ́ torí pé bàtà wà kù wà ní burúburú ká torí wẹ́rẹ́wẹ́rẹ́ kápò. ìwọ àtúkù rẹ lọ́nà ọ̀run ọ̀ọ́nì wá mọ́ ṣùgbọ́n àtàn mi kúrò ní ilé. èmi adírẹ́ ètò bí ẹni lójú ogun wọ́n kẹ̀mẹ́rẹ́ bí ọ̀rọ̀ ẹ̀mí náà ń pè bẹ́ẹ̀. èmi ikú kúkúrú tí lọ rèé pa gúngùn ká dáa fún ọ igbó náà lọ kú sí tẹ́lẹ̀ ká dáa fún ọ.
ẹ̀gbọ́n mi ọ̀rọ̀ ìlú wa fẹ́ tojú sú mi sẹ́mi o ó fẹ́ jò olórí ọ̀dọ́ èmi náà nù. ó mọ̀ kú sẹ́ ó kú sẹ́ takuntakun. ọkùnrin mẹ́ta lọ ń kí. ọkùnrin ni ọ́. ọkùnrin ni. gbogbo akitiyan tó ń ṣe náà mo rí. ọ̀kàrẹ̀. ìwọ lọ́dẹ̀ ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀sẹ̀ mi. bàbá mi mo jogún rẹ̀ lọ́wọ́ bàbá mi ni. èmi Àkànjí Onídàájọ́ ọ̀wọ́ àràwì ẹni ọ̀wọ́ ayédáràn adíborí òkè àjà tí ń lọ́mọ olóògùn gòkè àjà ọmọ olóògùn kan nù. gúdúgúdú lè mi ìfìgbà kan wọn àǹtí mi ẹ fi mí lẹ̀. gúdúgúdú ni ó. ẹ̀gbọ́n mi àlẹ́ ẹ fi mí lẹ̀. kò sí ohun tí ó ṣe. ẹ fi lẹ̀ o. àdìo wájú mi ló ti ń lékùn kọ̀kọ̀ kò sí nǹkan tí wọ́n ṣe. bàbá mi wọ́n ẹ̀gbọ́n mi ẹ fi mí lẹ̀ gbogbo rẹ̀ mo jogún rẹ̀ lọ́wọ́ bàbá mi ni. ẹ̀gbọ́n mi mo jogún gbogbo rẹ̀ lọ́wọ́ bàbá mi ni. kò sí nǹkan tí ó ṣe. ọ̀rọ̀ ẹ fi mí lẹ̀. ẹ jẹ́ sọ̀rọ̀ o. má jò dákẹ́ o oògùn ló ń gùn o. olórí ọ̀dọ́ mo fẹ́ dán o wò. olóògùn. ẹbí lẹ̀ jẹ́ ó ṣe. ọ̀dà àdìo gbà. olóògùn. àdìo olóògùn. Àdìo kò sọ̀rọ̀. irú ìdájọ́ wo ni kí n ṣe fún ọ. èyí sí bẹ́ẹ̀ èyí sí bẹ́ẹ̀ ìfẹ́ ọ̀ ṣe ń bẹ̀. bàbá mi ẹ má bínú ẹ dákun. ọ̀dà n ò ní pọ́ àmọ́ láti òní lọ ọ̀tún fọ̀hún mọ́ ọ̀tún fọ̀hún bẹ́ẹ̀ yẹn mọ́ ọ̀tún sọ̀rọ̀ mọ́ ọ̀yá gbà. èyí àwífọ́gbọ́n lọ gbọ́gbọ́ tá àwífọ́gbà lọ gbà gbà abẹ́rẹ́ yìí kọ̀hún aṣọ kọ̀ọ̀kan gbọ́dọ̀ kọ̀hún odò ọ̀tún fọ̀hún mọ́ bó ṣe jẹ́nu ìkọ̀kan ni wọ́n pa yín èmi Àkànjí ni kàn dọ̀gbọ́n ń lù yìí. àgbà fún mi tí ì mọ kankan. Elédùà dákun ṣàánú mi pé bá arákùnrin ọ̀gá bá. ẹ̀yìn Tanpepe o Tanpepe. Tánú. èmi ni. Tani borí akọni tí ò fi dà lálẹ́ gàràgà. Akọni perí akọni. Tani borí ojú ọdẹ nínú gbórúmọlẹ̀. Èmi Tanpepe aládùn òjẹ̀gbọ̀n. má bìí dákun ìlú ló. Irúnmọlẹ̀ ńlá. Ọ̀dájú èèyàn tí ń fọta gúgú ló ti rò. Olóyè ẹ̀yin mo rí wẹ́rẹ́ báyìí. Bàbá ń kọ́ láàfin. Bàbá nǹkan tí ń ṣe àánú ìlúwa o bọ́ọ̀ tí ń wò mí mo sì ń sun mi láì domi sára nínú aṣọ ara mi ń gbóná. Olóyè ọ̀tún olóyè ọ̀tún má fi nù mí mo mọ jẹ láàrùn mi bàtà jẹ ló tún fẹ má fọ pápọ̀lọpọ̀lọ péjọ. nǹkan ṣe mí. kí ni ṣẹlẹ̀. kí wá ṣèlú nìkan nǹkan ṣèlú mi. ibi tí náà ti wá mo ò ṣàkún báyìí mo bá wò nílé ayé mo wá rí pé àgbàlá rẹ̀ ń rà yín. ẹ wọ. iná ti rú. olórí ibú Àkànjí Onídàájọ́ èyí tí a ti pa fúnra mi mo pa apá òkú fínfín ìwọ náà ló jí ìgbà tó wá jí tán ọwọ́ aró ní agbára lákọ̀tún yín wá bẹ̀rẹ̀ sí ní pa lógúnlógún yín pa lọ́gbọ̀nlọ́gbọ̀n. Àkànjí Onídàájọ́ òun náà ni. onípa kúkúrú ti pa kúkúrú nùlù yín. gbogbo ọmọ wẹ́wẹ́ nùlù àtẹnitọ́sẹ̀ àtẹnitọ́sẹ̀ yóò níta ni ó bí òun ó pera rẹ̀ lélẹ́dùmarè ká bí ó sí. ṣé n ti fọwọ́ ara mi ṣe ra mi báyìí. ọ̀sẹ̀ra rẹ o. ọtí sí. kí wàá lè fẹ́ kí n ṣe. yóò yọ sọrí bọ́ọ̀ ti jíun a sì fẹ́ kọ́ ọ pa. ọ̀tún iṣẹ́ tẹ fẹ́ gbé rán mi iṣẹ́ tó le ni torí kíní kan gbẹ̀yìn ajá jẹ́. kí ni nǹkan ọ̀hún. Àkànjí Onídàájọ́ tẹ̀ ń wò ó mo ti ro lágbára kọjá ibi tẹ́ ẹ̀ wàá mọ̀ gbọ́ fara rẹ balẹ̀ ìrọ̀ tán ìran bàbá tí a ti sin bàbá tiẹ̀ lórí. kí ni ọ̀tún náà ọ̀tún mi. ṣé torí ìrègùn la ṣe ń sọ̀rọ̀ ni. a máa sọ̀rọ̀ nítorí ìrègùn. a máa sọ̀rọ̀ nítorí ìrègùn. orí pé ìlú yín sọ̀rọ̀ fún bàbá ńlá bàbá mi ìyún ni pé kó wá máa fi pàtàn fún mi. kò tó torí a kí ọrùn ègún wàá máa gbọ́ bá règùn wa dákun ojú òní tí ọ nǹkan ò ní sí ọ kò sì ní sẹ̀mí rẹ bọ́ọ̀tì gbà wá ni ṣàánú àti sàdọ̀gbà rẹ ọgbà rẹ náà kò gbà wá gbogbo olúwa wà nú ewu kò séèyàn mọ́ èmi kan tó kù náà ní. ọ̀tún ẹ fọkàn balẹ̀ ọ̀sìn. ẹni tó mà ti wáyé Olùràngún òun náà ni ó mà ti lọ èmi tí mo mọ̀ náà ti jí
òun náà ni màá mọ̀nà àti pa. o ṣeun. bí ọ̀rọ̀ bá kọ òkè tó kọ ilẹ̀ ó níbi àtúngbè kí a. tá ohun tí mo wá fún un. ohun tí mo wá fún un. olóyè ọ̀tún ẹ ti gbé sẹ́rẹ̀ mi olóde ni mí akíkanjú ọkùnrin. ìlú wa mú ìbẹ́ ni. ọ̀tún máa lọ. kódà ìbá ní kó o tó dé ààfin lọ́dọ̀ bàbá ìròyìn ó ti kàn án lára ìbẹ́ òkú rẹ̀ báyìí ìwé agbékayé mọ́ láàfin. ohun tá a fẹ́ lò ṣùgbọ́n àmọ́ tí mo gbọ́ ọtí délùú wa ti pẹ́ lọ́ fi ń dákọ̀ ààfin kò sí ti ń já ààfin olórí ikú yìí ti bà ààfin jẹ́. kí ló ṣe sáàfin. wọ́n fẹ́ gbọ́ èmi ni kábíyèsí èmi lọ́tún èmi lòsì èmi ń gbogbo ẹ̀ máa gbọ́ jáde gbọ́. kábíyèsí ń kọ́ ìyálóde náà ń kọ́. fìyún lẹ̀ dákun fìyún lẹ̀. Akanji Onidajo ó mọ̀ pé akọni ló pàdé ibi tó ti rí agbára hàn ẹ̀yìn mi báyìí ló mọ̀ ọ́ mi bẹ́ẹ̀ mi mo jí ọ èmi náà ló pa akẹ́lẹ́ mi. Akanji. ọdẹ ńlá. wọ́n máa rí ọ. ṣé kà sí nǹkan. kó má bàa sí ni. Akanji. ọkùnrin ló ń gé sí. dúdú rẹ ti ń láta pọ̀. bàtà tó bá sì ń ro pọnlápọnlá. ń ṣe tán àti fẹ́ yanu. Akanji àwọn aráàlú rẹ ti wá fẹjọ́ sùn mí. èmi náà kọ́ mo ṣe. èmi mo ṣe. wọ́n ní o ti ń ṣèdájọ́ jù ú. àmọ́ tí ìbá ṣe nǹkan tí mo rò òní ní ìbá ní kó wọlẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ fún ọ àmọ́ á wù mí kó jáwọ́ kó sí mẹ́dọ̀ torí àìjáwọ́ rẹ Akanji ó kàn nínú yọ èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ bẹ́ẹ̀ ni ó kàn nínú yọ mo wá kí ọ lọ ni. ọdẹ má lọ wá gbèsè ọ̀rọ̀ rẹ kí ló fẹ́ ṣe. Ta ni ó? Kí ló dé? Kí ni wù ọ́ láyà? Ẹ̀yin mọ̀ mí! Akanji Onidajo ayé! Ọ̀wọ́ ara wù ẹni ọ̀wọ́ ayé lára. Akanji? Ó máa ń kíra rẹ wájú mi ni. Ó mẹ́ni òun bá sọ̀rọ̀ ni. Tánu. Èmi jágbẹ́gbẹ́ aládùn jẹ̀gbọ̀n. Irúmọlẹ̀ ńlá ògbójú ọdẹ nínú gbó irúmọlẹ̀. Èmi akíkanjú ọdẹ tí fata gúgú létí rò. Ọ̀dájú ọkùnrin. Tí ń lé májè lérò fọ́. Bí ọba sí bó ṣe jẹ́ ni wọn pe ọtẹ bàláyé kó lọ rè gbé àbílí ọmọ èmi mo sọ bẹ́ẹ̀. lẹ́mi náà. Akanji ó ti gbàgbé ni. kékeré. àti rẹ́mú gẹ́gẹ́ rẹ ò sẹ́yìn kánà mi kìíní yìí. ṣé torí pé mo sá di ọ́ torí pé mo sá di ọ́ ṣé n ò sí ọ lóore ni èmi náà sọ ẹ lóore. bó bá ṣe mí lóore ńkọ́ Akanji má fi nù mí mọ́ mọ́ jẹ bó bá sọ̀rọ̀ tí ní kó wọlé lóye ẹni mo sọ bẹ́ẹ̀ fún ọ. agbọ́dọ̀ èmi ò lẹ́yẹ lóògùn èmi ojú pákókó ààrẹ máa wèrè èmi tí mo dé lówùrọ̀ kùtù tí mo mọ̀ kun ọ̀rọ̀ mi lọ́wọ́ balẹ̀ ẹlẹ́ni mi ò tún yáyà ò tún yáyà irùkẹ̀rẹ̀ adẹ́ni àgbéjọ́ irùkẹ̀rẹ̀ adẹ́ni àgbéyẹ̀wò àgbéjọ́ là ń gbọ́mọ orí odó àgbéyẹ̀wò ní ti rù ẹ́ sí i bàbá gbọ́ pọ̀ lọ́bí ọ̀bá jọ kọ̀ọ̀kan àgbéjùúlẹ̀ ni. ọdọ níwọ náà wá wò ó fún nǹkan tó ṣe lónìí náà ló ráyé mọ́. sẹ́mi. bẹ́ẹ̀ ni mo sọ fún ọ dáná kó wá kí n bọ̀ ya bọ́ọ̀mì ìjà kẹ́nẹ́ kí n bọ̀ bá wò kẹ́nẹ́kẹ́nẹ́ ti wá nà mẹ́ga ìjà dé. bí tí ọwọ́ rẹ̀. ọ̀tún mi àbá tábà fún wọn lóde àbá òsì mi àṣẹ tí bá fún wọn lóde àṣẹ tàjẹ́tàjẹ́ ní sẹ́lá àwùjọ àwọn èkú èdè mẹ́rin ní sẹ́lá àwùjọ àwọn ẹranko ikú sèrú túmọ̀ lọ́jà bí òjò lórúkọ tá à ń pè wọ́n ìṣù ọ̀dàrà ilé ògbà ọ̀nà ògbà ní sèwé ará àgbà apá ọwọ́ kan kì í kàtẹ́lẹ̀ ọwọ́ apá ẹsẹ̀ kì í kàtẹ́lẹ̀ ẹsẹ̀ èmi à ó mu ọ̀la á mu ẹni wọ́n ni o ẹnu lẹ́sẹ̀ bíi pé kùrọ̀ ojú ọ̀nà erin tèmi kọjá gbígbé o. òun náà máa ń ṣe bí ọkùnrin níwọ náà òun náà máa gbìyànjú àdàbò ní kí n fi ó dá o. ọ̀daràn asúré tètè ní ìwòjú ọjọ́ arìnrìngbẹ̀rẹ̀ ní ìwòjú ọ̀nà ẹ̀bọ ní gbẹrẹbọ èdè apẹrẹsì àṣàṣì apẹrẹsàṣì bọ́kìtì ọ̀gàbájì orí ara ẹ̀ ní jìnlẹ̀ tẹ́kẹ̀tẹ́kẹ̀ mú. àtàmú ayé o
àjò. ayé o. bá gèrè bá mú mi àpọ̀. ayé o. àti ló gbàjẹ́ báyìí. ayé o. ayé o. ìwọ náà. irọ́ lẹ pa. ọdẹ ọkàdé inú iyọ̀ lónìí ọkà àbùkù. níwọ náà. n ó da ọlẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú mo ti wọnú fara oyin mo ti lọ rèé mu fara oyin mo ti wọnú kátàkátà mo ti kátàkátà mo ti fi ṣàkàyàn. èmi ni ọ̀dọ́ ilẹ̀ mú ọ lónìí. wọ́n ọ̀dà. Akanji kí ló fẹ́ ṣe. ọ̀dà Akanji ọ̀rá yé ma èmi lórí hùn. Akanji wọ́n ṣe yín o. Akanji kínú ìdá oníparun ìdá mo sọ fún ọmọ ní kéèkì jímẹ̀rẹ̀ rẹ kó sọ gègé nǹkan ọmọ bá gùn bí aládìí. ẹyin tí mo bí o o tún fẹ́ fi yín gé mi jẹ ni. bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni Akanji. ẹni wọ́n rẹ̀ kò níbi ká àgbámú gbogbo ara mo fi ń jó ní wàìwàì. èmi lórí wo èmi lórí ayé ma. Akanji lọ́mọ sí wọ́n da ọlẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú. ẹni tí mo ṣe Akanji má ṣe yín o Akanji. Akanji Akanji. ilẹ̀ pẹpẹ ilẹ̀. àgbèrò ni kò ń gbọ́wọ́. ilẹ̀. òṣìṣẹ́ jẹ́ òṣìṣẹ́ ṣe. àgbẹ̀tì ti ń gbé dà. ẹ̀yin bàbá mi o ẹ bá sùn lọ́rùn. ilẹ̀ bá mú ilẹ̀ bá mú sẹ́kẹ̀rẹ̀kẹ̀ mú. kàkà kílẹ̀ kú ilẹ̀ àṣà. wọn bá dé báyìí sẹ́kẹ̀rẹ̀kẹ̀ mú. níwọ náà. ilẹ̀ bá mú. afẹ́fẹ́ ayé o. níwọ ọ̀ ní lọ. afẹ́fẹ́ ọ̀run. ní kínú. ẹ̀yin méjèèjì mo bá múlẹ̀ ó yẹ gbẹ lọ. ọdẹ ọbẹ̀ kùn mí níbùkà ọ̀ní délé bẹ́ẹ̀ ni mo wí fún ọ ọ̀ní délé o tó o bá sì délé àdélé kù lọ́ọ́ rè kú èmi mọ́ lọ bẹ́ẹ̀ ẹnu wèrè pé níbi ká àgbámú gbogbo ara ni mo fi ń jó ní wàìwàì ẹni kò mí ọ̀mọ̀ mi ẹni mọ̀ mí ò kò mí. ẹ̀yin ará ìlú yẹn máa kàn jọgbọ́n o ẹ kàn jọgbọ́n wọ́n pa ní ẹ̀yìn ìlú yìí ní ìpààyè tán ẹ̀ tí ì mọ̀ kankan. ta ni ọ́ láti bo sọ́kù ni ọ́ ni ọ́ sọ́ wà ní àwọn òkú tí mo ti pa ni bàbá tẹ̀ wá nù wọn èmi ló fẹ́ ṣe wọ́n tún ọ̀pá náà ni. Àkànjí èmi lẹ́lẹ́dàá rẹ̀ ta ló rán ọ níṣẹ́ kó mọ̀ ṣe ìdájọ́ lọ́wọ́ ara rẹ̀. wọ́n ṣẹ̀ ni ẹ̀yìn ikú sì ní èrè ẹ̀ṣẹ̀ wọ́n ṣẹ̀ mo sì ṣèdájọ́ wọn mo sì dá wọn lẹ́jọ́. a ti kọ́ wípé wọ́n ṣe nìkẹ́ni lẹ́jọ́ ká má bàa dá ọ lẹ́jọ́ mo fẹ́ rán ọ níṣẹ́ nítorí rán ọ níṣẹ́ yìí ń gbójú rẹ. ojú mi mo gbé o ojú mi ojú mi ojú mi mo gbé ojú mi ṣàgbáfọ́. tá a bá ti wàásù bí tá a lọ ìtàn a lọ lé lọ sinmi ṣé ó ti yí ọba tó bá wá di ọ̀la a máa tẹ̀síwájú láti wàásù ṣùgbọ́n a lọ sí gbàgede lọ́hùn a lọ wàásù tá a bá ti kúrò mẹ́ a máa lọ ní tó ti yí ọba àwọn tó bá tún di ọ̀la a tún máa tẹ̀síwájú nínú ìwàásù. tá a bá ti a lọ sinmi ṣé o ti gbọ́. Àkànjí o Àkànjí o ó jalè àwa òrìṣà èní lọ́jọ́ ikú ẹ pé. ẹ̀yin wo nu òrìṣà bàbá mi n ò dalẹ̀ yín mo ti di ẹ̀dá tuntun ẹnikẹ́ni tó bá sì ti wà nínú Kristi ó ti di ẹ̀dá tuntun ohun àtijọ́ ti kọjá lọ ohun gbogbo sì ti di ọ̀tun mo ti di tuntun nínú Kristi mo ti dẹni ìràpadà mo ti fayé mi fún alágbára ńlá ni ẹni tó lágbára jù yín lọ ògbénu wúndí àsọlá ògbénu adélébọ̀ ṣògo ògbénu ọmọ ènìyàn fọhùn mo ti fayé mi fún ẹni tí ń gbénu mi ó ju ẹni tí ń gbénu yín lọ ó ju ẹni tí ń gbénu yín lọ a ò sì gbọdọ̀ forí balẹ̀ fún òrìṣà kankan mọ́
n ò sì lè forí balẹ̀ fún òrìṣà kankan mọ́. Akanji o gbà. orúkọ Jésù. ẹ wọlé a ti kọ́ pé kẹ́nikẹ́ni má ṣe yọ mí lẹ́nu mọ́ èmi ru àpá Kristi iná rẹ̀ ń bẹ lára mi nípasẹ̀ iná rẹ̀ la mú mi lára dá. Olúwa ẹ ṣé o Ọlọ́run ẹ ṣé ògo ni fún orúkọ rẹ lókè ọ̀run. ọmọ yìí já máa lọ. Olúwa ó ṣé o Ọlọ́run ó ṣeun Olúwa ó ṣeun Olúwa ó ṣeun. àdúgbò wo la wà yìí? àdúgbò kejì la wà yìí. ṣé àwọn èèyàn wà mí? ẹ gbọ́dọ̀ Ọlọ́run láti ẹnu mi. Ọlọ́run ló rán mi sí yín o. èmi ni Àkànjí onídàájọ́ ayé nígbà kan rí kó tó di wípé mo bá Jésù Kristi pàdé. Ọlọ́run ló wá rán mi sí ẹnì kọ̀ọ̀kan yín wípé kí ẹ má ṣe dá ẹnikẹ́ni lẹ́jọ́ kí a má bàa dá yín lẹ́jọ́. ó ní òṣùwọ̀n tẹ́ bá fi wọ́n ọmọnìkejì yín òun la ó fi wọ̀n yín o. ẹ má jà á gbàgbé wípé kọ́kọ́ yọ ìtí igi ojú rẹ kúrò kó o tó yọ ìtí igi ojú ẹlòmíràn. ẹ gba Ọlọ́run gbọ́ kí ẹ sì gbà mí gbọ́ pẹ̀lú. nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà níbẹ̀. ìbá má ṣe bẹ́ẹ̀ èmi ìbá ti wí fún yín wípé èmi lọ láti lọ pèsè àyè sílẹ̀ fún yín kí ẹ bá lè wà níbi tí èmi gbé wà. ẹ fi ayé yín fún Jésù ní ẹbọ àyè mímọ́ èyí tí ń ṣe ìtẹ́wọ́gbà kí ìgbé ayé yín kí ó má bàa dàbí tèmi yìí tí ń fi òkùnkùn wàásù ọ̀rọ̀ Ọlọ́run. ẹ fàyè yín fún Jésù o ẹ ronú kẹ́sì pìwàdà àlàáfíà ní fún yín o. já máa lọ bá dọ̀là á tún máa tẹ̀síwájú.